abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba e ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibo lo wa to tin gbo mo soro jade bi wuli bi o ba gbagbo iran ogun asemo lara amen gbogbo alagbara tin dide ogun ti yo aye re lenu loruko Jesu o ma bori won amen o ma bori won amen o ma bori won amen lekun ayo to nkan to ko ti o si ni oruko Oluwa lekun ayo ma si fun o amen o de se bi oba amen Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Kagodin Church Land of Reality ti olujo awa ni Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Ode o Baba Sebi Oba de o Song for Christ upon every crusade Gbogbo ipinle ogun ti so de alagbara ohun la wolu song to e ma bo Oni soji olokiki agbaye ni Baba Sebi Oba bale gija sipinle ogun Song for Christ upon every crusade agbara be soji alagbara lade gbogbo eniyan tu yaya jade ma bo owa agbara na Olorun ma so kale lati sise re wona wa ye re idile re ati se to se divine pure lowo la to ke wala korie o ma bere lojo Monday August 9 titi wo Friday August 13 odun yi gori papa sere ilewe community primary school school 3 joju bus stop along abe okuta expressway lagbe access bank sengo ipinle ogun dago meri role lojoju mani soji mbere apostle Dr. SM Mustafa JB baba sebi oba atawon kankankanka ni ami ororo Olorun lo ma wa nbe lati gbadua fun oni poji po to ba wa Jesu reti re won a ma bo kajo sebi oba emi awon woli agbara ni Israeli gbogbo eyan gbo owo to toju ala wole to fun irugbe sinu aye re ti o je ki nkan ko balance loruko Jesu owo yen ma bina amen irugbe awon agba ninu aye oran afatu amen Jesu Oluwa wa amen ati wa ni abala ala bro jide e ba mi wodo yin alawo lo wa nbe apostle eh ala ni ranse bi rin ya la to de nfa itumo o wa sala yi e bo se la e ja gbo sa loju ala re ni o ti ri ina ri oko e ibi ise ti oko e ti sise gbeyin loju aye o la la ri pe oko un pada sibe ṣùgbọ́n ọ̀nà tí ọkọ ẹ̀ gbà lọ bí shortcut ni bó ṣá ṣe dé bẹ́ẹ̀ ni ṣe gẹ̀tẹ̀ sá bó ṣá ṣe dé bẹ́ẹ̀ ni ọ̀gá iléeṣẹ́ wa sọ pé ó ṣe wá yí ẹ báyìí ara iService tẹ́ ẹ máa ń ṣe náà nìyẹn tẹ́ ẹ fi máa ń gba iléeṣẹ́ mọ́ ọ̀gá lọ́wọ́ ó lóun wá dáhùn pé torí pé mo rí ìpè yín náà òun ló jẹ́ kí n dáhùn ní kíákíá ọlọ́gá iléeṣẹ́ wa sọ pé yín sì fi hàn ọ́ ohun tí mo fi jẹ́ ọ̀gá lórí rẹ̀ ó ló bá ọ̀gá bá mú ìbọn jáde ó wá yọ ìbọn sóhun olóhun adá lóhun kò tó bá jẹ́ pọ́lọ́hun tó tọ́ ni mo ń sín o ìbọn tẹ́ ẹ mú dání kò ní dáhùn bọ́gà ṣàṣe yìnbọn yẹn ìbọn yẹn ò dáhùn ó ní lọ̀gá bá pariwo tó bá fariwo tagbẹ́ ẹgbà mí o èèmọ̀ rèé bíyàwó òun àti ọmọ òun ṣe rọ́ wọlé nìyẹn ló bá tají. ló bá tají náà ohun tí àlá rẹ sọ ni pé àdúrà gbèmí ló yẹ ká máa pe orúkọ rẹ ibi tó ti dá ọdún yìí lásán kọ nǹkan kan ni wọ́n rí lára rẹ bí ìjowú òun náà ṣe sọ pé òun ṣe high service lásán kọ so nítorí náà wọ́n ti gbógun tì ọ́ wọ́n lérò pé o fẹ́ gba ọ̀gá mọ́ àwọn lọ́wọ́ àbí ipò mọ́ àwọn lọ́wọ́ àbí gbà kankan mọ́ àwọn lọ́wọ́ so ìgbógun ti pọ̀ ọ̀tẹ́ ti pọ̀ nbẹ̀ ìmọ̀ràn mi ni pé torí pé wọ́n máa pè ọ́ padà síbẹ̀ má padà síbẹ̀ gbàdúà kọ́nà mìíràn kò là torí pé pípadà síbẹ̀ lóòótọ́ ló borí àmọ́ ó léwu lórúkọ Jésù ti Nasareti mo gbàdúà ẹ̀tàn ayé ò ní mú ọ lórúkọ Jésù amen ọ wá bá ń wò mí nbẹ. àlá ń tẹ̀síwájú àpòsò ọkùnrin yìí náà tún ń bá ara rẹ̀ ní ojú àlá ó wá yẹ olúlẹ́nu pé kíláàsì tóun wà òun lòún fẹ́ dàgbà jù tó fi jẹ́ pé tíṣà rẹ̀ àtòun wá jọ jẹ́ age mate ó ló wá ń yọ̀ lẹ́nu pé irú ẹ̀gbin púpù ò lélẹ̀ bó ṣá ṣe láǹfààní àti bọ́ síta nìyẹn
igba ti o bo sita arabirin to jo je church member on lori ṣugbọn yen fi nkan we oju bo wa se ri ohun o sa si oju le olohun tun pada wo class pada ni teacher wa nbo hun soro bi omeke oniru kilele bo n se bora le ti teacher to nlu teacher niyan won ati teacher awon ajo nja seye iya oto ya laye na mi o ni se kini kan oni ya wa dun chicha yi to fi je pe chicha gan fe mo sunkun olohun wa bo ta pada chicha tara bi na to na fi nkan boju lo wa bi ohun lere pe iru film wo oni wa ti chicha yin do jale no ba so pe mo danjare ibi to tin salaye oni ohun ti taji now adura lo ngba agbara oke gba ba ba ni ka ma gbadura a nso fun wa ka le bo kuro nu ogun e to ma ri pe iranse yi adura lo gba o so ri le we to ti bara re ni pe ogun ifaseyin tu won fi nja olo ti pe o ti dagba sibe o ti pe ni yara ileri o ti dagba to oga re iyen ni pe ogun yen o je ko raye tegbe sugbon ni se yi wa ri ko jade to para sibe iyen ni pe o gbadura de bi kan o para seyin ohun le ko to para sibe sugbon ni se yi ija te fi pa eta ni ija ka bi adura te ja to ti segun bayi alaye to se ni pe o tun tun bo ni lo adura ki ona ko wale la ni toto ogun ti se sugbon adura lo ngba agbara o ki gba pa pada kuro nu adura loruko Jesu wa bori amen gbe ni ba ngbo mi eyin na e sami gbogbo igbe ko taye fi o si o ya ma jade bo amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o ko to su hey gbogbo eyin te o bayi e so pe fa mi fun Allah kan ti o lo mi je mi no fa mi fun Allah kan ti o lo mi je mi no ti o no mi je mi no ti o se ku mi deri o fa mi fun Allah kan ti o lo mi je mi no o mi je oju mi nbere anu re baba e fa de sete o mi je oju mi nbere anu re baba fi ato o dure re wo mi olorun mi ara ye re ti ohun ti mo pupo lodo re baba mi mo o suyi lo o suyi lo fa mi fun Allah no kan ti o no mi je mi no bi o ba gbagbo emi soro bi woli ti ara ti gbogbo eniyan to ba gbagbo mo so fo pe anu adide saye amen radiala fikino hodelia e gbo bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro anu kan so so to ma yi tere pada o ya lo pade e amen tara re si o to ko ti o je ise ayo yi ta ni kokoro ayo ti e be lowo e to ko ti o fu o ta le ni na to je eleni ni fu olodo olore re mo gbe ohun soke by fire by force o ya gba e to re amen emi awon woli o ma gba le olowo amen o ma gba le olowo amen kokoro ti aye gba lowo e ti o je ki inu re ko dun dile ni oruko Jesu nitori ase anu o ya gba pada amen o ya gba amen o ya gba amen o ya gba amen adu ka to ku kile oko re o dun mo dada o ya gba amen adu ka to ku to fi ni apale ni ile ana loruko olua o ya gba apale na amen o ya gba amen o ya gba amen aso ogo ti aye faya mo lara ni oruko oluwa o ya gba so ogo mi amen aso ogo tutun o ya gba bayi amen o ya gba bayi amen aso apale ti won faya lara re ti o je kan le fi gidi lo loruko je o ya gba pada amen kairi abada o ya gba pada amen o ya gba pada amen o ya gba pada amen o ka igbeyawo ti aye bo so lowo e to fi wo oko to ri to je pe won kan fi igbeyawo promise eni won fi flash e bi mtn gori ada mi ni kini loruko oluwa o ye gbo ka re amen
aso igbeyawo re o ya gba pada amen mami esa mi fomo yin o ya gba pada amen aso igbeyawo re o ya gba pada amen aso ayeye o ya gba pada amen se bo ti mojo ayeye ki lo wa ye ojo aye ti e mo lowo ragaga ude be ni arokete bi efa bi won ba gbagbo ni esa mi eyin ta wa Facebook e ma share robia na lo ba ku na fa mo pa ni ase ni oruko abato bo temi mo mo so fo pe lone ani lone ojo ayeye o ya gba pada amen o ilera se fo amen ilera se fo amen awon to reti eleye o ma celebrate amen awon to reti eleye re mo ni won ma celebrate amen won lo so won ma sabojo amen won sabojo amen won sabojo amen won sabojo amen won sabojo amen wa dura amen lo se bi oba amen yesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore imajesi kile oni opotosu emi awon woli agbara israeli ise te ran mi na ni mo nje yi gbogbo en ta ran mi sida esa mi ogore ajade amen loruko oluwa irawo re atan amen o se bi oba amen yesu oluwa wa amen eyin omo ologo amen ki ku pe ni eyin olu omo eyin ni ran mi si loni mo apure ko wa lodo e je wa nto si e bayi tori ta ba debe oro ma debe ase ba debe o de ma ni agbara bo mi dada mi o men to wa ni di oro e amoju ma ti won loruko Jesu amen now sere yin olu omo igba miran o le je pe olowo lo ma bi o nigba miran o le je talika lo ma bi o opolopo awon omo olu omo baba awon ma nlowo kekere toba ya baba won le ma lowo mo o le ma rowo toju won debi tan lo be ni tori pe o je olu omo ni iwo make sure for maintain standard ye ibi to nlo ye o se pataki je so kini ko fo ijo to ba ti bi olu omo igbe yen na lolu ogun idile ma ndide olu omo atolu ogun idile won jo ma rin ni won de jo ma dagba po tori pe owo bi o nka won ti owo bi re ba ka olu ogun leyin a ti biwo a ti pare a ti bori ogun e sugbon tori pe owo parent o ka adura won ni nanu to ile ki wo olu omo ko ba olu ogun laye ilu ye ko wa ko disan to wa yen aran mi si oni bi won ba re ti gbagbo oni na lo ma bo ki app yen ko wa lowo e so ore yin te ba wa te e te ma lo church abule e gba ninu Eko e mura nle la go meje abo aro yi prayer kere kan bembe bo be ko fori ko ka to pade ni agba mi soji ni asale ni sango ni ilu Eko o ma le e te wo bayi mo du o bi woli ni oruko oluwa ogun ti jija kadi pelu ogun abawaye re ogun yen ma wole amen gbo mi dada o je mo pe jesse ogun ja yes ogun yen ninu adura gbigba o lu e ko lohun ko da lohun tu omo e o ma du agba dafidi oluwa wi pe o ni mu oroko iwo re samuel ni ba soro to ba lo wo dada e lo ka story yen mo fe ko mo story yen dada e mo ka bibeli o ka ni chapter 10 e ka se kini keji keta ken wa ri pe olohun to soro pe ko yan Saul nbe the same god ni ba de chapter 16 woni ko mu iwo ku inu e ko mu ro ku inu iwo e ko ma lo si inu jesse ko lo ba jesse ni Bethlehem ko lo ba jesse nbe ki lo de to fi je pe o wa so pe o ti ri enikan David lenuko mo ti ri enikan ti o je oba lori Israel olohun search o si awari en to mo ko le gbadua to ready ati sego mo ma ki kini yen nigba to ni chapter 17 nigba to fe lo ja ija pelu okunrin gba lati to je alagbara to je ihale ati iberu fun gbogbo Israeli ati oba Saul ni ojo na igba to se testimony e o se testimony fun pe nigba to wa loko mo wan chapter 17 first Samuel oni heje oni o wa lagbo eran o de so agota oni ni ojo na o ni abo bi aridide o wole bayi o de gbe agbo kan o lo fe mo sa lo
o lo nlo sibe o lo gba ewure yen abi agota lenu e hey o ni meju ese o ni abo bi ariri de si o lo gba ewon gba emu o de dupa ati abo bi ari ati keneun o lo sikede o ni bakan na lori si awon mejeji o ni olohun to gba mi lowo abo bi ari ati keneun na ko ha ni gba mi lowo alai kola ara filistini yi wo o ri ota re binti iwo lu omo o gbadọ ja aladua ko wa ri ota re binti opoloko lu omo loni won believe lori pe ki awon ma se guy kakiri ko se won ori sirisi iyan ogbogo wa se run to correct na ni wa ri oluwa ko de pe to ba se to lu omo mo nba so iwo to fe je olu omo to de mo ko lu omo ni o iwo ni mo nba so bo mi dada faaji ati afẹ aye ko le gbe ode bi giga o to le gbe ode bi giga iwa mimo rere ninu olorun giga aladua ko ja alagbara e lo ma gbe ode ni ogo yen o ta ba kan so fo pelu omo ni o awon to ju o lo won ti gbo be ti ran yen o se clever o gbu ogun to wa le baba won won o bori emi te we gauru abato hima mo palase ni oruko jesu ti nasareti o mu ogun to wa le baba re orun ma wo mole amen gbo gba bi pe nigba to gbadua nigba to gbadua lo di alagbara lo je ko le sego tete to kuro nbe to to ma da fi o to ba lu ogun pade en ti kabiyesi nba ja o lu ogun ni ye o lu omo lo ma pade o lu ogun ai mo ye o lu omo ti nbe logba e mo bayi be ni iye o ni ko ma rogo ye lu o ma pada jade nbe ta jade wa ta wa logo e to ba mo olohun ni o to ba mo olohun ni o awon to ba mo olohun lo mo nsi si agbara o be daneli wi so to ba je alagbara ninu emi to ba je ole to ba segun olu ogun yen wo iran wa o mi niran de wa o sugbon iran ogun re na ri imuse re o ma pe to na mo fi adura sere je ki apun yen ko wa lowo e aseba wo belo o de ma sisi agbara asale o me won ma lagbara ni sango olorun to se ti jeta to se ti jere to se tana mo mo ko to ba se wonder lo ni awon to wa nbe lo lere yi gbo mi dada to ba je olu omo to de wa leko ma gbo mi dada aran mi si oni saare re wo ni ti re koja si agbegbe re ti eloku ko wa fori kore ko de bo ko inu ogun wo nta fi mo re o se wo ki se lara re layi ka re awon te gbo nso re wole wode se wo ki se lara re won a se ilara to ba jo lu omo won a se lara e ta won ba wole si ti wo nkara won o se lara e iwo ni ko face bi to nlo to ba jo mo lewe kawe dada re pelu awon to lojo iwaju re pelu awon to logo re pelu awon to ni plan re pelu awon to ni to sona ma re pelu awon to ma gogo eje awon to ma ko ba so ala re to mo wi pe egbe buburu ma ba iwa re je ni to na egbe won ni wo wa ta ni won ba ri fi ore re han mi ti so ru ti won se ma ru ada puri hindaya gbogbo ni ba gbo esabe loruko jesu iwo to jo lu omo ogunu ti be nile re loruko jesu orun ma gba wole amen lo bo ba awon ti won ladiyo awon ti won goke lo ma ba won one by one ripo ba bi meta bi meri bi maro ko ni kan so itegbe igbesi aye won fun won so fun bi won ti bere lati gbe nle ti won bere ti ti won fi le je won pelu awon omo alade olorun ma gbe niyan ga iyan omo to ba sipa o la nbe iwo to ba sipa awon eyan mo wo ni iwo lo sipa kini sipa re ko faye re fun jesu ko le gbadua ko rin ajo adua ko rin ninu emi ko ye rin ninu aye aye koja lo ati ife ku fenu re eh mo gbadua fun gbogbo e to gbo mi mo gun to nja ti iye re ba si to ba wa pelu mi ninu emi eyi eni emi ne kan yo mi le ye ti iye re ba si to ba jo mo emi esa mi mo wi loruko oluwa olu ogun ti nja ninu aye re ogun yen ma wole amen loruko oluwa ogun yen ma wole amen o ma wole amen o ma wole amen o ma wole amen
Amen. Okay. Can you I'm going to go to the house. Lọwọ kan sa sa se prayer yen daddy Ọlọrun gba koso omo yen turn mi pada gba ti mo lo ti koko lo se scan akoko yen fun mi na di time to fun mi ni May 19 mo ni iwo lo so to ko o su merin ba ti ma to fi jero ra bai okay mo sa so bai gba to ya mo wa tu mo daddy mo tun wa lo mo sa ti won tra ka sa gba to ye ko Ọlọrun gba koso mo sa so ni mi yen ra ko ti lo le mo tun wa lo se prayer mo tun lo se scan again gba ti ma se scan mo ari ko ti wa okay omo yen ti wa sile hallelujah I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm going to go to the house. Loruko Jesu ofa oni bomo yin amen agbara to lo ma so mo yin ti dakuda agbara to lo fe so mo dakuda mo yin lowo loruko Jesu ina so lara agbara yen amen gbogbo eyin te wo mi ni aro yi ami ni ke se owo to lo ne jere omo bi o ba ri ami te oya ina so lara amen e ja koruko Jesu le kan wi pe eyin agbara to fe so mo dakuda mo mi lowo ina so lara yin o ya dua o ba jesu o ba jesu o ba jesu e mi mi mo bola lu te bi oba o eyin agbara o fe so mo dakuda ma wo bi mi lowo ina so lara ye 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 tele dada jesu oluwa amen e ba mi share program e share ka kiri gbogbo eyan e share 100 times e kan share 100 times e share ka kiri gbogbo group e ba mi like gbogbo eyin te ba mi share program laro yi gbogbo eyin te like video laro yi loruko Jesu omo ri oni fara gbo fota amen e ja ke gbogbo eyan share program yo e pariwo gan e ru okunkun ti mo jogun lataro bi mi to sise lare mi omo o ya jabo ni o ya duro o ba jesu o ba jesu o ba jesu e mi mi mo o larun se bi oba o e ru okoko e ti mo jogo lata ro o mi o ya jabo ni ba ro ruwa jabo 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 gbogbo eyin te ba mi like video te share loruko Jesu a ofa okunkun ko ni bomo yin amen eh eh mama iwara mi se baba iwara mi se agbara to mo ja yan bo ni ikorita ogbo to nbe nile oko re to nbe nile baba re to nbe nile iya re loruko Jesu orun ba agbara na je amen ani o sami dada loruko Jesu orun ti agbara na mole amen o ti ri be ni oruko Jesu ti so luwa wa amen baba se mi lo lu omo Yeah.
Jesu se mi lolu amo ori ba pe ni le adire iran meta o gbadọ yo lo si baba se mi lolu amo se mi lolu amo baba se mi lolu amo soro soke Jesu se mi lolu amo ori ba pe ni le adire Remeta o gbadọ yo lo si baba se mi lolu omo olomo so da dua mama baba o pariwo olorun mi o se mi lolu omo ni idile baba mi ni idile ya mi oluwa se mi lolu omo so da dua olma jesu olma jesu olma jesu emi mi no ayere yo se mi lolu omo olo se mi lolu omo ni idile baba mi ni idile ya mi olo se mi lolu omo olo se mi lolu omo Need you never buy me? Need you never yell me? Hold on, come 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 Ye ki ogo mi o gaju ata mi la sada dua O ba Jesu O ba Jesu O ba Jesu e mi mi mo aye aye o do mi mi de baba mi o la se mi lo ba o la se mi lo ba mi le ya mi o la se mi lo ba se mi lo do ma o la se mi lo do ma ye ki ba bo mi lo o la ye ki ba bo mi lo o la ye ki ba bo mi lo ni oruko Jesu ku to ya wa Gbadura fun gbogbo eda to gbagbo lori ipe Mustafa loruko Jesu agbara to mo jayan bo ni korita ogo to nbe nile baba re ni ile iya re loruko Jesu orun ba agbara na je amen yo ba le ra mi se iwo ologo to nbe ninu ile ye emi o mo bi to tin gba mi lowo lowo ninu ya nu moto ni abi office abi ninu ile loruko Jesu alagbara to nbe nile iya re alagbara to nbe nile baba re e to mo pa omo ologo ni korita ogo loruko Jesu iku pa Amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi gida se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o Hey, daju daju uwo serere. Daju daju uwo serere. Mo ti ni Jesu ni temi eru ko si mo. Daju daju adara fun mi. Adara o. Daju daju uwo serere. Oh, okay. Daju daju uwo serere. Mo ti ni Jesu ni temi eru ko si mo daju daju adara fun mi gaga bi je wo enu re o ma dara fun amen o ma dara fun amen enu ni adara fun amen ire ajo ma dara fun amen ku ni fun mi le amen ku ni fun ni o amen ku ni fun ma amen ku ni fun isa amen ku ni fun ku ni fun ma ra amen ku ni fun ile ra amen ku lo ja si o de ma dara fun amen Jesu oluwa wa amen ko Jesu wa ri anugba amen ni church amadi alaaro yi laago meje abo program wa nbe wakati ka bo pere ni afẹ bọlọrun so loruko Jesu wa ri anugba amen ni ola lagbara lorun ta ba tin pari ne sango leko ambo ne badan eyi te wa lapete e ma mura nle akobi ati ya e iya ati akobi e dirawimu e ma bo iso oru abiyamo ni o de ma ni agbara loruko oluwa to daye ati orun iyanu ma sele laye amen ni asale one program yen teswaju ni boni school 3 ni joju bus stop sango to ba ti debe eni kan to ba ti so pe o nlo si
Joju bus stop school 3 ko senti o mo be ni sango ota loruko Jesus aye ra fun amen mo laye ra fun amen lebe asset bank loruko Oluwa mo ni aye ra fun amen ti ale o ni ma ni agbara mo apure dani mabo ka jo gbadua wa wo isi awon apostle loruko Jesus aye ra dara amen iyan nikan ko awa ta mura fun irin ajo ti a lo kingdom of Jordan irin ajo ilagbara gbo mi dada irin ajo pelu woli ni be ni oluwa lo ran mi si o o gbodo ba mi lo si irin ajo yi olorun lo fo ni pa ati agbara ipo yen gboro bo si o wa loke o gboro jabo awon ara lebere to fe mu bo mo gbagbe o eyin te wa loke oku e ja pade lohun e ba mi soro lori phone loruko Jesus aye ra fun amen aye ra fun amen aye ra fun amen so pe daddy mo fe ka jo pade lohun daddy mo fe lo kan send message fura mi ni pe o be ni o lati dara fun irin ajo ogo yi agboro jorin ni loruko Jesus ileri ase fun amen on the 19 la pade ibo la o ti pade ni you fit fly lao ti pade ni oluyole ni ilu ibadan to ba ti daring gold ni mobi bus stop yen eni keni to bari so fun pe o nlo si you fit fly o ti e ma ba won lokada nbe won ma lead de be o ma ni agbara on the 19 o ma je ojo screening tori pe irin ajo yi irin ajo to ni ogo ni ma bo ka pade nbe ka jo soro ka foju kanju o gboro dara fun o ni oruko Jesus aye ra fun amen wa de se bi oba amen won ba sile fun ebe adura ati bere 070 4178 0219 send the message here so relay 080 820 8888 loruko Jesus wa ri anugba amen won lo ba fi si olokan lati se ko fun ise yanse yi ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus wa ri anugba amen eyin olojo bi oni ati en te se wedding anniversary mo gbadura aye eyin afon amen aye eyin afon amen ohun ti igbeyawo re ku ko balance oro a seto e fun amen ohun to ku ki aye re o balance oro wa se fun amen wa se bi oba amen e ja korin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you mo ko dis o ma dara fun o amen wa ri anugba amen gbe apere gbagbo e soke mo duro bi woli olorun alaye bi mo se duro mi o da duro ani mo nsoro mi o da soro ni oruko Jesu ti natari aye ra dide amen apere gbagbo e ma sisi agbara amen o ma se itusile amen o ma se dande amen o ma se itusile amen o ma se dande iwo du omoda o ya lo jeyan amen o ko aye re ma wole amen o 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 ma wole amen wa se bi oba amen adura amen Jesu oluwa wa amen make sure ko ka Psalm 24 sori apu yen laaro kwa ma mubo ni asale to ba wa ni ilu Eko a fe fi woli han o o de gboro dara fun o loruko Jesu wa ri anugba amen oju se nikan so mu pe emi gangan le ri kan Ile-ise iranse Seed of Christ Golden Church labẹ pe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pẹlu ifowosowopo ile-ise you fit fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ranti pe ninu odo Jordan ni Joan oni tepo mi ti se ribomi fun Jesus Christ ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bible ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo ni bi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi jade fira igbe fawo mo Israeli taxi to fi mo petra ti be lo Tuesday ojo 14 la si Tuesday ojo kokolelogun osu keso la ma se re ajo mi mo nipase majemu lai lai lo sorilede Jordan pelu apostle Dr. SMO Mustafa JP baba sebi oba aye to ku to nkan tete kan si you fit fly office loni success house 7 up road Oluyole main estate ring road Ibadan 09011111190 je ka jo lo sorilede Jordan kirin ajo mi re le pe